Many of you will see that immediately I left justice. Olórí burúkú Àṣànà tó máa gbé ọmọ sin, tó máa ṣọ́kú Jùmọ̀kẹ́ lójú. Ó grow wings. Àṣànà, I've been watching you with bombastic side eye. Oh, ni èmi, oh ni lọ. Mo rí nǹkan tí immunizer gbé jáde. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. Do you know what I want you all to focus on this morning? Forget about Baba Mohbad's behavior. Forget about it pé Baba Mohbad ò dá. Ayọ̀ ò dá. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi fojú wo láàárọ̀ yìí pé tí Mohbad bá jí ọmọ wa, tí Mohbad bá jí ọkọ ẹ̀, tí Mohbad bá jẹ́ àbúrò ẹ̀ àbí ìyá ẹ̀, sorry, àbúrò ẹ̀ àbẹ̀gbọ́n ẹ̀. Ṣé ń gbọ́ mi? Wo pé ṣé bó ṣe fẹ́ ṣe ni. Èmi ò fẹ́ mo fẹ́ wo nǹkan tí Baba Mohbad ṣe ń sìn. Mo ti kí ni mo sọ fún yín, mo ti block Baba Mohbad, mo ti block gbogbo family wọn. Ẹ lè confirm lọ́dọ̀ wọn. Mo ti block wọn. But I am not back into justice. But nǹkan méjì mo fẹ́ fi múlẹ̀ láàárọ̀ yìí. Tí Wùnmí bá ṣe ń jáde tó bá ṣe ń ṣe show fún bàbá yẹn, màá máa dá padà fún. I am not into justice for Mohbad, but màá máa dá padà fún. Let's bring it on. Màá dẹ̀ sọ reason tí mo fi ṣe bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ play immunizer. Wọ́n lọ sí court fún DNA. This man is not asking for too much. The last time I checked, he's asking for his son DNA. When Mohbad died, ìgbà tí Mohbad kú, gbogbo wa ò tí mọ̀ pé ká máa béèrè for evidence. Ẹ gbọ́ mi ṣá, a tí mọ̀ pé ká máa béèrè nǹkan. Ìyábọ̀ Òjó lórí burúkú aláyé bàjẹ́ tí gbogbo iṣẹ́ ọwọ́ tó bá dojú bolẹ̀ lójú ayé ẹ̀. Ó bọ́ síta. Ó ní Naira Marley ló pa Mohbad. Ìgbà tí gbogbo wa bẹ̀rẹ̀ sí lọ bá Naira Marley, wọ́n fẹ́ pa Naira Marley. Ọlọ́run ni ò gbà fún. Àṣẹ personal vendetta ló fẹ́ jà pẹ̀lú Naira Marley. Àbẹ́ gbọ́ mi. Sosoro Bero kan olórí burúkú tó jẹ́ chief supporter Ìyábọ̀ Òjó lẹ́nu àti Cubana chief priest àwọn ló gbé Naira Marley jáde. Last orin tí Mohbad lọ́kọ àwọn ló gbé Mohbad jáde. Wọ́n sọ pé Mohbad kú, wọn ò dẹ̀ dá sí, gbogbo wọn dákẹ́. Àbẹ́ gbọ́ mi. Olórí burúkú Dre Davido, you are evil. Davido, Ikanye, Davido, you are wicked. You are wicked, Davido. Call Dre, ask him what happened to Mohbad. Davido, tó bá bọ́ta Davido, mama gbé ẹ̀ṣẹ́ pè ní. Mama gbé ẹ̀ṣẹ́ pè ní Davido. You knew what killed Mohbad, Davido. Ó mọ nǹkan tó pa Mohbad. Ìtorí ẹ̀ ló ṣe dákẹ́. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. The only thing tí bàbá ìfẹ́ ṣé ń gbọ́ mi. The only thing this man wants is to get DNA. Wọ́n ti mess up everything. Adẹ̀tìgbà. But ta ló fẹ́ gbé ọmọ àlè sílé. Bàbá yóò sọ pé òun fẹ́ DNA torí ogún. Àṣànà ó ti kó gbogbo ogún, ó dẹ̀ ti filẹ̀ fún. Ó lóun ò lè gbé ọmọ àlè sílé. Ó lóun fẹ́ DNA. Is it too much for Nigerian government? Abeg gbọ́ mi. Wọ́n ṣàǹtàn bàbá ẹ̀. Wọ́n kọ́kọ́ lọ sí first one. Ṣẹ́rí, wọ́n ní kí bàbá lọ mú bí tó fẹ́ fún DNA. Wọ́n ní kí Àṣànà lọ mú bí tó fẹ́ fún DNA. Ṣé ń gbọ́? Kóòtù náà wá sọ pé àwọn máa mú tàwọn. Ìjọ tí Tóyìn Pépérèpé wá sọ fún mi. Mo ní Tóyìn, mo ní sister Tóyìn, mo ní ṣọmọ nǹkan. Mo ní sórí DNA Àṣànà àti court wọ́n máa sọ pé ó dọ́gba. Wọ́n wá sọ pé ti bàbá ni ò dọ́gba. Mo wá dákẹ́. Mo bẹ̀rẹ̀ sí ní investigate. So yẹ̀yìn, èmi gangan ni mo jẹ́ kó mọ̀ pé ibi méjì tó mú. Ṣé ń gbọ́ mi? Ibi méjì tó mú. Ipe wọn kì í ṣe DNA ńbẹ̀. Wọn kì í ṣe tissue based DNA ńbẹ̀. Update yẹn mo wá send sí sister Tóyìn Pépérèpé. Mo ní kí sister Tóyìn gbé síta. Ẹ gbọ́ mi ṣá. Mo ní kó gbé síta. After yẹn ni bàbá wa lọ bá bí ya bàbá náà mọ̀ ní kò yé mi. Ó wá lọ bá immunizer. Ṣé ń gbọ́? Ó tún wá postpone DNA yẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní court. Ẹ gbọ́. Màá play fún yín. Mo ní enough time. Olórí burúkú Àṣàbí ọlọ́ṣẹ́. Má ṣe bí pò ti escape mi o. Ọlá lọ́rọ̀ tiẹ̀ àti gbogbo àwọn tí olórí burúkú
Jigolo yen. I'm going to call out names tomorrow. But Asabi Olose, mo sọ pé Asabi pa ọ̀rẹ́, gbogbo yín sọ pé mo ń parọ́. Ṣé ti rí gbogbo bí tí gbogbo àwọn ọmọ tó mọ̀ ń pa kíní yẹn. Tó ti give testimony wọn. Tí n bá ń sọ̀rọ̀, mo ti sọ fún yín, tí n bá fi ẹnu mi gé òbí fún yín, ẹ lè má jẹ. Ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ bá mi mú dání. Ẹ má sọ pé BJ ń parọ́. Ẹ jẹ́ kí n play nǹkan tó ṣẹlẹ̀ fún yín kí gbogbo yín gbọ́. Ń bọ̀. I am here with Mr. Aloba. He went. Nǹkan tí mo kọ́kọ́ rí ni. This is Immunizer and I am here with Mr. Aloba. He went to court 7th of April, which was yesterday, and the conclusion of the court was very, very shocking. And that's why I actually have to be here, because not everybody actually heard about what happened. So I want you guys to hear directly from the horse's mouth, because the last update we heard about the Mohbad DNA case is that the court asked Mr. Aloba and Wunmi to each bring forward a lab that can conduct a tissue-based DNA test, right? Now, it's very shocking that when they submitted the different labs that they choose to actually, conduct the DNA test, it's very shocking that only Mr. Aloba's lab that was submitted can actually conduct a tissue-based. Now, the shocking thing is that the court's lab that they submitted and Wunmi's lab that they submitted, I'm actually getting my face because I'm very, very angry, but you guys are going to hear from Mr. Aloba. Both labs from the court and Wunmi's side, they are not conducting DNA test. Okay, now, 7th of April, yesterday that Mr. Aloba went to the court, I would like Mr. Aloba to tell Nigerians what actually happened and the decision of the judge on the case. Well, yesterday was so terrible. It's terrible. Because being a carpenter, you imagine calling me baby. Courtroom, the first question straight to my lawyer is, what is the update of how to take a sample from the deceased? That's what the judge asks. That is normal thing that is supposed to ask. But the welfare officer was at the prison there because he observed with my lawyer, and my lawyer was condemning the lab that he presented, and instead of that, what do you call it, welfare officer, to complain to the judge, to a court martial, you put judge, I want to share mistake, you come by no more, so the judge was unaware. He wasn't aware. Wow. Even the file, my lawyer file, according to what I saw on that judgment day, even those files, judge doesn't know. I was surprised, and he was giving a star of Lagos State. Lawyer ti was bill, what he filed in clinical, what he judge will be anything. So, all that go to Ogunlaloni, because the local capital, the people ye okay, kill me mumeta, kill a mumeta, kill your mama yoko. Now, over ye key, he continue, he continue from my original. Now, he job welfare officer won't go through. I won't go see to make people go through. They tell them won't say DNA, won't say anything DNA. Shemba. Now, lawyer will be. Shemba, what did Baba saw? Ibi tí oni kí bàbá ibi tó ma ti ṣe DNA wá. Kí Àṣànà mú wá. Kí court mú wá. Ibi tí Àṣànà àti court mú, wọn kì í ṣe tissue based DNA ńbẹ̀. Wọn tiẹ̀ kì í ṣe DNA ńbẹ̀. Wọ́n dẹ̀ ti submit ẹ̀ fún court. So Ọlọ́run ló sọ pé ká tètè rí nǹkan tá gbé síta. Ká ní mo tètè rí ni. Wọ́n máa padà wá sọ pé wọ́n tún wá gbé fake lé wa lọ́wọ́. Ibi tí bàbá Mohbad mú nìkan ló ti ṣe tissue based DNA. Ẹ máa gbọ́ lọ, nǹkan tó ṣe fún wa nígbà autopsy àti toxicology òun ló tún fẹ́ ṣe. Ẹ máa gbọ́ lọ. DNA tí wọ́n ṣe kì í ṣe tissue DNA. Ordinary DNA ni wọ́n ṣe ń bẹ̀. So irú sàkámà jẹ́ èwo ni wọ́n gbé kalẹ̀. To my surprise, èmi wòye dígbò yẹ kí wọ́n kọ́kọ́ bá àwọn òye gbiná. Kó invite wọn pé why you bring fake center? So now, in short, there's nothing like that. So now, in short, what you are saying is when you what is in it? When you got to the court yesterday, yes, even the judge didn't know what was going on. He doesn't know. The labs submitted according to what me said. And the welfare officer, yes, they are not capable of conducting the test.
That is it. Which is very, very wrong. Which is very, very shocking. So now, when the judge, like, what was not the, like, the judge now begin ask my lawyer, say, how did you detect? how And yes, how they detect that those lab? And the lawyer now said, one of my family that is living in abroad, they are the one that detect that center. They are not competent on this tissue DNA. And the way their web, what they call it, the website, what he said is lawyer. And the lawyer was confirmed. The email was confirmed. Read, this is their response. And that lawyer now, the judge now said, you should have underlined all those this most important issue out of those. They can't be reading the whole thing. And the lawyer now said, okay, this is the response from so lab. This is the response from the second lab. My intention is to ask those people that bring fake lab, why did you do this? So what did the judge now say? He doesn't say anything concerning that. He now say, okay, he have already knows that this thing will happen. So when he shows stealing, now he's going to choose one. But your own lab was... ṣó ti yé yín? So ìgbà tó dé ọ̀dọ̀ George, lọ́yà bàbá wa sọ pé ibi tí Àṣànà mú àti ibi tí court mú tó fẹ́ ṣe DNA, wọ́n sọ pé wọn kì í ṣe tissue based DNA bẹ́ẹ̀, wọ́n tiẹ̀ kì í ṣe DNA bẹ́ẹ̀, so wọ́n tún fẹ́ lo sàkámàjè. Ṣé ń gbọ́? Lọ́yà George wa sọ pé since tó jẹ́ pé gbogbo ẹ̀ ti rí báyìí sìn, ṣé ń gbọ́? George Lagos State àwọn ló wá fẹ́ mú bí tó máa ti ṣe DNA. Wọ́n sọ pé bàbá Mohbad ò ní mọ̀ ń pa ẹ̀, Àṣànà náà ò ní mọ̀ ń pa ẹ̀. Ṣáwọn tó fún wa ní fake toxicology, ṣáwọn tó fún wa ní fake ibi ta lọ l'Amẹ́ríkà tó sọ pé fake ni inconclusive. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Correct. My own was correct. We have been working on those ones. They have given me the form. And the form was submitted to the, what they call it, welfare officer. Now, gbogbo kini wọ̀nyẹ, ó wá dàrú mọ́ mi lójú. Ó wá di wípé, okay, ohun tó máa ṣẹlẹ̀ sí ni pé ibi tí wọ́n ti máa ṣe o, A ò ní mọ̀ ń pa ẹ̀, B ò ní mọ̀ ń pa ẹ̀. Tọ́mọ́kọ̀ ti ṣe tán, wọ́n máa gbé result wa. Now, thank God, wípé wọ́n mú mẹ́ta, tá a lọ ṣe findings with the CTC tí àwa rí. Now, kí ni assurance pé gọ́ọ̀mẹ̀ntì àwa mú ibi tó tún máa ibi tó ti ṣe ibi tó ti mú náà àkọ́kọ́, wọ́n ò ṣe bẹ́ẹ̀ o. Okay, kí ni assurance pé ibi tí wọ́n máa mú sìn, wọ́n máa padà ṣe bẹ́ẹ̀. So now, the shocking thing now is that... Kí ni assurance mi? And the reason why I'm actually here Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé kì í ti mo ti wá. is that... So what Mr. Loba is saying is that the judge is now trying to decide that they are going to be the one to decide and pick a lab that the test is going to be conducted at without them actually knowing which lab they are going to conduct it, which is actually very, very wrong. And to me, it's very stupid and dumb. Like, because now, to me personally, I actually think the judiciary system and the judge, they are already compromised. Because I think the initial reason why you actually went to court was for you all to actually conduct the DNA. That is it. We have accepted Without those any things. compromise. That is it. So why is the judge now trying to say that they are going to conduct it without anybody's knowledge of which lab they are Ẹjọ́ sà, gbogbo àgbáyé náà mò ń bá sọ̀rọ̀. Wọ́n tí wọ́n sọ fún mi ni wípé ọ̀nà kan náà ti máa ṣe é sìn. Ṣé ń gbọ́? Ìjọba ló dẹ̀ máa ṣe, wọn ò dẹ̀ ṣẹ̀ máa ṣe. Ṣùgbọ́n tó bá gbé ẹ̀ṣẹ̀ máa ṣe, kí ló dé tí welfare officer is just like a secretary to the judge náà. Ó lọ mú fake center wá. Kí ni assurance mi sì ń gbà? Okay, thank God pé mo mọ bẹ̀. Thank God pé mo ti rí àdírẹ́sì bẹ̀. Okay, eléyìí wà ní rí àdírẹ́sì bẹ̀. Kí ni assurance mi? I was afraid. Now, kí ni ti ṣẹlẹ̀ ní corona rí? Tí wọ́n sọ pé wọ́n mú sample lọ sí US. Ṣé ń gbọ́? Tí wọ́n tẹ̀ pé kíní yẹn MMS kíní kan àdébẹ̀ wọn ní wọn ò ní sample Mohbad. Irú ẹ̀ tó tún fẹ́ gbé jáde yìí. Ṣé kí wọ́n lajú kí máa wò ni? Now, I'm not calling the judge. Now, tó bá yẹ pé bí wọ́n ti fẹ́ ṣe ni, my own decision is this. If they can allow my own pathology to be there and take a sample. Àbí? To do my own. Àbí? Ìjọba sọ pé òun fẹ́ ṣe tiẹ̀, ẹ jẹ́ kí bàbá yìí ṣe DNA tiẹ̀ náà. Why is it so difficult? Tí ò bá ṣe pé wọ́n fẹ́ gbé ọmọ àlè fún bàbá yìí. Tí ò bá ṣe pé olórí burúkú Àṣànà àti bàbá Liam ọmọ àlè tó bí tó tì mọ́ Mohbad lọ́wọ́. Why tó fi ń jẹ́ kó wà difficult fún bàbá yìí láti lọ ṣe DNA tiẹ̀? Why Ṣèyí Tinubu olórí burúkú àparí tó ń tọ́jú kí aláyé bàjẹ́ olórí burúkú olórí àwọn ẹlẹ́yẹ tó sọ pé òun dìbọn lè
again. Ìwọ àti Ìyábọ̀ ẹ ti ṣe secret DNA. Can you give us the result of that DNA? Can you give us the result of that DNA? Why is DNA a suicide to Ashana? Ìyábọ̀ Òjó o ma ṣanku ni. Ìyábọ̀ Òjó mo tún ti bẹ̀rẹ̀. Mo dákẹ́ fún ẹni. Ìtòrò ti ní cancer. Ṣùgbọ́n níbi tá dé Ìyábọ̀ Òjó. Ìwọ ló dá gbogbo kíní irú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Let me assure of what I wanted to do because I did not trust the workers of Lagos State. So I would like to ask that. So when the judge was, trying to make this decision, what was Wumi there? Wumi was there. So what were they? Ẹ máa gbọ́ ọ̀kan tí Wumi sọ. Well, he's going to be thinking about it too. He can't present his own song. Ṣé ń gbọ́? Níwájú judge. Immunizer sọ pé ṣé Àṣànà wà ń bẹ̀? Ìgbà tó ń ṣe gbogbo ilé. Bàbá sọ pé Àṣànà wà ń bẹ̀. Ìgbà Àṣànà sọ pé I will think about it yo. I can't bring my son for DNA. Níwájú judge. Ní Nàìjíríà. Oh my God. Ọlọ́run ibo lójú ẹ wà. Ẹ gbọ́ mi ṣá. Níwájú judge. Wọ́n ní Àṣànà sọ pé I can't bring my son for DNA. I will think about it. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. I was shocked. Did they address the reason why they pick like the fake lab like that? He was trying to address that they are doing DNA, but not tissue DNA. Look, you can imagine a lawyer saying they are doing DNA here. But not tissue based. Yeah. But the court had to Ask guys them to give and to confirm before they present and what did the names. judge actually say about that? The judge didn't say anything concerning that. That is why I was confused. Are you guys saying no? There is something behind this Are you guys saying no? because When as is a father, when is the case adjourned to? it was again on the 5 on the May. And today is 8th of April. Yes. So are you seeing the power play? Next month again, keep adjourned. So what the judge asked you guys to go on before 5th of May? He said we should rub minds together. Kájọ bára wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gbogbo kìíní yìí sàkámà jẹ èyí kò jẹ mí. Because tí wọ́n bá ti lè jẹ́ kí èmi bàbá kí n ṣe private one. Exactly. Of course. Ó ti wà satisfied. Exactly. Àṣànà ti ṣe secret DNA pẹ̀lú Ìyábọ̀ àti Tonto Dike àti DMW PA Davido. Àṣànà ti ṣe DNA. Ẹ jẹ́ kí bàbá yìí náà ṣe DNA tiẹ̀. Why is it so difficult? Ẹ máa bá wa tag VDM. VDM needs to get involved. VDM. This is the only case you will do for me. I have not asked you for anything, VDM. VDM, you need to involve yourself. Because gbogbo nǹkan tí ò kàn yẹn ló ń dá sí. Many of your Ratels family, they are in this together. VDM, you need to do this for us. Please, forget what anybody has called you. VDM, mo mọ̀ pé àwọn kan ti wá bá ẹni. This is not about Naira Marley. Mo sọ fún yín pé Ìyábọ̀ ti lọ gbé àwọn àfáà kan lọ bẹ̀ Naira Marley. Sọ̀rọ̀ Naira Marley sìn. VDM, please, this man needs to do his own DNA. VDM, please, do what you can do. Ṣèyí Tinubu, abẹ́ni, give this man justice. We don't want to know what killed Mohbad now. But that DNA, let this man do his own DNA. Ìyábọ̀ Òjó, ó ti lọ ṣe secret DNA nínú WhatsApp group. Aunty Neki, ẹ bá mi send the video sínú Instagram mi. Ibi tí VDM ti sọ, ipe Ìyábọ̀ Òjó, ó ti lọ ṣe secret DNA pẹ̀lú Àṣànà. Ẹ bá mi send sínú inbox kí n tún play fún gbogbo ayé kó gbọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Now, mo fẹ́ ṣe ti ọ̀dọ̀ mi bí ẹni kí gọ́ọ̀mẹ̀ntì má ṣe, bí ẹni kí jọ́ọ̀jì má ṣe. I believe that judge. The only people tí mi ò believe ni pé àwọn ọmọ FBI tó fẹ́ gbé kíní jáde kí ló tó fi ń fẹ́ ìwọ lákòókọ́. Kí ni assurance pé wọ́n padà mú original one this time? So, tó bá fẹ́ mú fake wọn kọ́ mú fake wọn. But kí èmi bàbá lọ́ba, bàbá Mohbad, kí n ṣe ti tọ̀dọ̀ mi. Torí pé èmi orúkọ mi ló fẹ́ jẹ́, ọmọ mi ló dẹ̀ sọ pé ó bí. Ìdùnnú ló jẹ́ fún mi tí ọmọ yẹn bá jẹ́ ọmọ mi. Tí ò bá jẹ́ ọmọ mi, I want to know. Basic. Now, wọ́n tún wá jẹ́ adájọ́ sọ pé òun lè gbọ́mọ yẹn lẹ́ o, òun lè gbọ́mọ yẹn lẹ́ o. Ṣé ń gbọ́? God bless you. Ṣé ń gbọ́? Bàbá yẹn ní níwájú adájọ́, ó sọ pé òun lè gbọ́mọ yẹn lẹ́ o. Bàbá yìí dẹ̀ sọ pé tí ò bá sí nǹkan tó ń bò, kí ló dé tó lè gbọ́mọ sílẹ̀? Ṣèbọn ọmọ bàbá yìí ló pé gbé sílẹ̀ náà. Kí ló dé tí DNA fi jẹ́jẹ́ sẹ́ńtẹ̀sì f'Àṣànà? Àṣànà
fi kú ni guilt yẹn ló máa pa ẹ́ ìwọ ló pa Mohbad mo fi gbogbo ẹnu sọ Ashana ìwọ ló pa Mohbad Ashana gbé ọmọ lọ fọlọmọ máa mú gbogbo property lọ bàbá Mohbad ò fẹ́ property ẹ̀ ṣùgbọ́n a need láti mọ ẹni tó lọ́mọ Mohbad kọ́ ló lọ́mọ tó bá dá ẹ lójú pé Mohbad ló lọ́mọ gbé díẹ̀ lọ ṣe DNA ìwọ nìkan lóbìnrin tí mo rí ní Naija tó sọ DNA di death sentence tó sọ DNA di suicide mission Ashana aláìní tìjú fòbòjágún ọ̀flẹ́kí olórí burúkú ọmọ apanilẹ́kúnjayé apọkọjayé ìwọ àti ọ̀rọ̀ bí mo dákẹ́ tí n bá ń wò ẹ̀ báyìí bombastic side eye ni tí n bá ń wò ẹ̀ báyìí Ìyábọ̀ àṣírí ẹ̀ ò ní bò olórí burúkú olóṣì ẹni ilẹ̀. tí mo mọ̀ mí lọ pé ẹgbà mi o mi mọ gbọ́dọ̀ fẹ́ ní sùúrù tó mi ò kì í sọ̀rọ̀ níwájú jọ́ọ̀jì yìí o ṣùgbọ́n this time I have to open mouth. So Nigerians, do you see that these people are very wicked? Very, very wicked. Because now, the other 3 places tí a ti gbà tá a ti rest on it we are working on this thing now immediately wọ́n dàrú wọ́n sọ pé ẹ̀yọ̀kan ló fẹ́ mú ẹ̀yọ̀kan tí ẹ fẹ́ mú mi ò nígbàgbọ́ sí. ṣé gbọ́ ẹ ti ní kí bàbá ẹ lọ mú DNA tiẹ̀ wá wọ́n ti gba fọ́ọ̀mù wọ́n ti san owó ní abroad ẹ wá council sí ẹ sọ pé tìjọba nìkan ló máa ṣe DNA kí lẹ kọ́kọ́ sọ pé kí gbogbo lọ mú DNA wá fún ṣe ní game táwọn people in play Ashana ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí láàárọ̀ mo yí padà wá báyìí tó bá ní obìnrin nínú ilé ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tètè gbé lọ sí ìdí àìlàlà obìnrin tí ò bá ní àánú ẹ lójú obìnrin tó yẹ pé ó kàn fẹ́ torí pé ó nídìí àbò lọ́yàn àbò fáìn tètè lè jáde gbogbo ọmọ tóbìnrin bá dẹ̀bi fún ẹ lọ ṣe DNA má jẹ́ kó fi lọ́ọ̀bù bọ́ ẹ lójú the only regret tá a ní lórí Mohbad nìyẹn ẹ dẹ̀ má gbàgbé ìyá Mohbad sọ pé gbà tí Mohbad bí ọmọ there were discrepancies wọ́n ní kó lọ ṣe DNA but torí pé Mohbad ló ń fún àwọn family ẹ̀ lóúnjẹ ó ní kí bàbá òun má jẹ́ kó lọ ṣe DNA yẹn abẹ́ ẹ̀gbọ́n mi ṣá wọ́n ti restrict Ashana ò ní kúre Ashana ẹ̀ flag mi gbogbo àtijọ́ tí mo ti ń ṣe normal chat àtijọ́ tí mo ti ń ṣe normal chat tí mo sọ̀rọ̀ Mohbad ẹ̀ flag Ashana ò ní fọwọ́ ẹ̀ ṣe ìkọre ọwọ́ tó fi flag yìí ó máa fi gbé ọmọ ẹ̀sìn ni ó máa fi gbé ọmọ ẹ̀sìn bó ṣe gbé Mohbad sí wàá gbé ọmọ ẹ̀sìn Ashana ṣé ń gbọ́ ẹ jẹ́ ká máa gbọ́ lọ. ṣe ṣe private one ohun tí mo béèrè ní wọ́n sọ di on the 5 wọ́n sọ pé mú ẹ̀mú kìíní ẹ̀gùn ẹ jọ̀ọ́ mo fẹ́ sí ọmọ mi ẹ̀jọ̀ àti ọlọ́run. Now, Mr. Loba is obviously not asking the court not to conduct their test. He's not asking me not to conduct a test. But why are these people trying to deny him of conducting an exactly how the DNA test? Nigerians. Why are they depriving this man from conducting his own test? Ashana had done a private DNA. Òun àti Ìyábọ̀ Òjó wọ́n ti ṣe secret DNA. Why is the court depriving this father of Mohbad to do his own DNA? Why is the court depriving Baba Mohbad? Why is the court sọ pé àwọn náà fẹ́ lọ ṣe DNA? Why tó ń béèrè lọ́wọ́ Ashana pé ṣó máa gbọ́mọ sílẹ̀ tó ń sọ fún jọ́ọ̀jì pé òun ò ní gbọ́mọ òun sílẹ̀ o òun ò ní gbọ́mọ òun sílẹ̀ o níwájú judge and you are telling me ipe Mohbad ló lọ́mọ yìí àfi tẹ́ bá fẹ́ ṣí èrè àfi tẹ́ bá fẹ́ gbé ọmọ yín sin àfi tẹ́ bá fẹ́ mọ sáré ọmọ lẹ bá sọ fún mi pé Mohbad ló ní ọmọ yìí bàbá tó jìṣẹ́ jìyà lórí ọmọ olórí burúkú Ìyábọ̀ Òjó níjọ́ tó ń ṣe wedding olórí burúkú fọ́mọ ẹ̀ bàbá ọmọ ẹ̀ gan tó ti lọ fẹ́yàwó mi ó máa pé wá kó wá jókòó ìjókòó bàbá ọmọ ó sọ pé bàbá ọmọ ẹ̀ ò wúlò ó sọ pé bàbá ọmọ ẹ̀ is a bastard ó sọ pé bàbá ọmọ ẹ̀ ó máa regret ni ó lọ bẹ́ẹ̀ the fact pé bàbá Priscilla ó ti bímọ síbòmí ó ti fẹ́ beautiful woman with a heart of gold ó lọ bẹ́ẹ̀ pé kó wá jókòó bàbá ọmọ ṣùgbọ́n lórí burúkú ti Ìyábọ̀ Òjó ó deprive bàbá ọmọ lọ́mọ tó dá gbé tó dá fà lórí Mohbad ẹ̀ discuss DNA ẹ̀yin lẹ wà lórí DNA tó jẹ́ kí bàbá oní bàbá máa sọ̀rọ̀ nípa ẹ̀ ẹ̀yin lẹ discuss bẹ̀ ṣe máa ṣe wo bìtayù Ìyábọ̀ tó bá kù ìṣẹ́jú kan lórí gbogbo bó ṣe dáwọ́ justice for Mohbad rú Ìyábọ̀ ó lè máa wò pé
dùn ó ń dán fún ẹ̀sìn ìgbẹ̀yìn lójú ṣùgbọ́n ìgbẹ̀yìn lójú ẹ̀san hákẹ́ o gbogbo ẹ̀yin àṣebàjẹ́ ẹ̀san máa ń bọ̀ ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So all this one they were fueling as they talk for here and so they go online. Agenda and narrative. Ẹ dẹ̀ má gbàgbé pé ìgbà tí VDM béèrè lọ́wọ́ Ìyábọ̀ pé ta ló ń ju gbogbo narrative yẹn síta Ìyábọ̀ Òjó sọ fún VDM pé Priscilla ọmọ òun ló ń jù síta àjẹ́ bí ọmọ ẹni kó má bí àjẹ́ àti ìyá àtọmọ ló ń hùwà ibi abájọ tí ò rọ́kọ fẹ́ ní Nàìjíríà tó gba Tanzania lọ ó lè rọ́kọ fẹ́ gbogbo ìwà àbàjẹ́ gbogbo ìkà tí ìyá ẹ̀ ti ṣe sí Nàìjíríà kò lè jẹ́ kó dúró Nàìjíríà òun lè ṣe lọ fún lórí burúkú tẹ lọ bá ṣí èrè ẹlẹ́nu gúgùn tó ṣe ẹnugun Rangers tó ṣẹnu bíi tasí àṣìírí olórí burúkú olórí pàjáwìrì tẹ lọ gbé wá Ìyábọ̀ wàá jìyà wàá jẹwé ìyàmọ mo dé sí ẹ lọ́rùn Àṣàbí alọ́ṣẹ olórí burúkú apààyàn gbogbo èèyàn ló ń fòṣọlẹ̀ kú gbogbo èèyàn ló ń slum lọ́wọ́ ẹ̀ Àṣàbí lójú ẹ̀ sìn ó máa rò bí pé mo ti gbàgbé ọ̀rọ̀ ẹ̀ wìdáì orí ọ̀rọ̀ ẹ̀ ni mo ń padà bọ̀ wá fún ọ. gbogbo ìnira tẹ fún bàbá yìí lórí Just DNA gbogbo ẹ̀ ló máa dà sí lórí Dre Ìyábọ̀ Òjó Tonto Dike Pastor Jerry call Tonto Dike where she will listen. That body again she's claiming she needs to come and tell us what happened in the evil group. Ashana tó bá ṣe DNA yẹn lọ́nà tó tọ́ tó bá ní pé Mohbad tí bá jẹ́ pé Mohbad ló ní ọmọ yẹn kó pa mí Ashana màá gbé gbogbo ayé mi sílẹ̀ ọmọ àlè lọ́mọ yẹn Mohbad kọ́ ló lọ́mọ yẹn Mohbad kọ́ ló lọ́mọ Ìyábọ̀ Òjó olórí burúkú ẹ̀ bó tẹ̀ jẹ́ pé ọmọ àlè lọkùnrin tó gbé lọ fún ex husband ẹ̀ ṣé ìgbà tó fẹ́ ṣe DNA ṣé wo àti ọmọ yẹn lọ́lò kò ń ṣe bàbá ọmọ lọ́lò olórí burúkú Ìyábọ̀ Òjó aláyé bàjẹ́ pretentious bastard àní kàní you are evil mo kórìíra ẹ̀ sórí mo láti ní sùúrù torí pé kánsà tó ní ṣùgbọ́n nǹkan tí Àṣàná ṣe lé ní géèmù ni Ìyábọ̀ ń play o Ìyábọ̀ Òjó ó sọ pé wọ́n ti ṣe secret DNA so why is the court not allowing Baba Mohbad to do his own DNA now this is my question if they had done the secret DNA come fún wa ní result now kí kóòtù come bring Ìyábọ̀ up pé kó fún wa ní result DNA wà lọ́wọ́ Ìyábọ̀ àti Àṣàná secret DNA kan ṣe tí ẹ bá fẹ́ kí Baba Mohbad ṣe mí let Ìyábọ̀ Òjó and Àṣàná let them present that secret DNA they have done now nǹkan tó wá bí mi nínú láàárọ̀ tí mo fi jáde ẹ jẹ́ kí n play ẹ̀kẹ́ wá gbọ́ lẹ́yìn tí Baba Mohbad lọ bá immunizer ṣẹlẹ̀ pàṣípà tí mo ti kúrò justice Àṣàná ó ń ṣàkọgan Àṣàná wá lọ grant ó lọ ṣe chat lánàá ẹ gbọ́ nǹkan tó sọ mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó bí mi nínú tó trigger nǹkan tí baba ẹ máa ṣe interview ẹ máa taya ṣe interview bàbá ló ń bá wí o bẹ́ẹ̀ látànà mo mọ̀ surprised nípa ẹ̀yọ̀ kan ni mo rí baba ẹ máa sọ̀rọ̀ ẹ máa most of your lies most of your conversations online are lies just because I'm not debunking you máa tún fún yín ní time dáadáa tó bá ti tó time láti counter everything mo máa counter but right now ẹ máa sọ̀rọ̀ lọ I just want you to have more than the back of your mind. ẹ máa gbọ́. See snake and ẹ bọ́ sí Twitter ẹ bọ́ sí Instagram ẹ bọ́ sí. Nothing will change my mind. You could both everybody bashing you will just cry that yeah. I am nothing will change. The only thing that can change my mind, I have told you yesterday, you will beg Liam. You will do 10 media rounds. You will go to every I told you at the court yesterday. You will do every newspaper publication to apologize to this boy for all the people. Because you know at the back of your mind, at the end of your mind, that this child belongs to your child. But just because of what you wanted, which can never happen as far as there is law that protects the child. Sheba, only you know this boy at the back of your mind, is an effrontery for me. Ẹ ti gbọ́ kọ́kọ́, ṣé ní gbogbo nǹkan tí mò ń gbọ́ ni nǹkan tó bí mi nínú tó jẹ́ kí n wá síta láàárọ̀ yìí o. Only you know this child at the back of your mind is for Mohbad, but because of what you want to get, which can never happen, ìtorí property only kò lè happen ipe because the property belongs to this child. There is law in this country. Ṣé ń
Ìyábọ̀ Òjó ṣépè láàárọ̀ ìgangan ni ẹ máa gbọ́ bí tó ń lọ ẹ máa gbọ́ bí tó ń lọ Ìyábọ̀ Òjó wàá rí ìnira Priscilla ní ìnira kò sí bó ṣe lè pẹ́ tó nílé Juma Jux á ní ìnira á rí ìpọ́njú gbogbo nǹkan tó mú ojú bàbá yìí rí á rí Ìyábọ̀ Òjó màá máa gbé ẹ ṣépè lójoojúmọ́ ni àdàbí tó bá yẹ pé ìgbà tí bàbá yìí ń dátọ́ ọmọ ẹ̀ ó wà bẹ́ẹ̀ àdàbí tó bá yẹ pé ìgbà tí bàbá yìí ń jìyà tó ń sunkún pé wọ́n ń na òun kiri tó ń sunkún pé wọ́n fẹ́ pa òun ó bá dá sí ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀ Ìyábọ̀ Òjó ọ̀hún á jẹ́ níyà á jẹ́ Priscilla níyà Priscilla á rí ìdààmú á rí ìpọ́njú nílé ọkọ ẹ máa gbọ́ lọ. Interest of a child, it will never happen. The only way to happen is the court will do it here first. Ṣẹ́gbọ́ The result of the court. ṣẹ́gbọ́ ṣe ti rí plan wọn bẹ́ẹ̀ ṣe ti rí plan wọn only the only way tí DNA máa fi happen. Ṣẹ́gbọ́ kan tó sọ only the only way tí DNA máa fi happen ni pé the court will do the DNA first. Ṣe ti rí nǹkan tó lè ṣe fún bàbá ìgangan nìyẹn wọ́n ní court ló máa ṣe DNA yẹn ṣe rí pé géèmù ọ àṣírí ti tún bí báyìí ṣẹ́gbọ́n nǹkan tó sọ only the only time tí DNA máa ṣẹlẹ̀ ni pé the court will do the DNA first which is nǹkan tó conclude nsìn ipe kí bàbá má ṣe DNA mọ́ kí Wùnmí má ṣe DNA mọ́ ipe kí court nìkan ṣe ṣẹ́rí pàṣẹ ni wọ́n tún bí báyìí ṣẹ́rí pé ó tú ẹ jẹ́ ká máa gbọ́ lọ ẹ̀ tí gbọ́ nǹkan kan o. Then maybe after signing that you will apologize to Liam in 10 different stations, 10 newspapers for all you have made him go through, all the lies that you have to said on him. You have ṣé ń gbọ́ ó ní lẹ́yìn tí kóòtù bá ṣe DNA wọn tán ó ní bàbá Mohbad wá lọ sí 10 newspapers wọ́n á lọ sí 10 TV stations wọ́n á lọ máa apologize káàkiri ṣé ń gbọ́ ẹ jẹ́ ká máa gbọ́ lọ gbogbo yẹn máa gbọ́. Just to buy sympathy, just to make people believe you. ẹ wo lórí burúkú tó sọ pé bàbá Mohbad ń parọ́ kiri TV station àbí gbogbo yẹn ti gbàgbé ni a máa gbé gbogbo ẹ̀ padà wá olórí burúkú tó máa ṣánkú mọ́jú mọ̀kẹ́ lójú yìí ó ní bàbá Mohbad ń parọ́ ta ló lọ sáà rice tó sọ pé bàbá Mohbad wọ́n gbé pápá lòlò sínú nylon bag ta ló lọ sí TV station tó sọ pé Mohbad kú sí hospital tí Ìyábọ̀ bọ́ síta tó sọ pé inú ilé ni Mohbad kú sí àbọ̀ ọmọ ẹ̀ ti gbàgbé pé òun gangan ló nírọ́ ni ọmọ ẹ̀ ti gbàgbé pé òun gangan ló ní manipulator ni ẹjọ́ ẹ ṣàánú mi ibo ni gbogbo yín wà ẹ gbà mí ẹ rà mí padà ó ní bàbá Mohbad ń parọ́ abẹ́ ti gbàgbé ni olórí burúkú ọmọ yìí tó ní bàbá Mohbad tó sọ ẹ jẹ́ ká máa gbẹ lọ. But which you know at the back of your mind that you are here to publicize that you have maligned this innocent boy, you have done the unthinkable to him just because of your selfish interest. But one thing I'm going to do is that with or without you, I will do DNA. And once it is done, I would want you to go out there to defend my child. You know what? In all of this, I will keep proving to each and every one of you that I'm the mother of my child. And I will tell each and every one of you that do not like me, emulate one of this for my character. Stand on your 10 toes. Do not let bullies make you surrender. Do not let social media propaganda, smear campaign, hate from different people, curses from different people make you do what you don't want to do. Stand on your ground. Because that is one thing that has shaped me so far. And you know what? I am so glad that they did all they did to me. Because I really do not have what is it called? I really do not have the mind to face media, to do what I am doing. It is what they have done to me that even made me want to go into acting. Because now I am bold. I am Sheba, it is what they have done to me that made me to go into acting. Sheba olórí burúkú yìí. Sheba plan tó wà tí Ìyábọ̀ ṣe. Now let me tell you what is going to happen. Ìyábọ̀ fẹ́ gbé wá sí UK. Ṣé pé Ìyábọ̀ sọ pé ó fẹ́ wá ṣe premiere ní UK. Ìyábọ̀ fẹ́ gbé òun àtọmọ ẹ̀ wá sí UK. Ẹ jọ̀ọ́ ṣé olórí burúkú yìí ṣó ṣe tíátà rí. Ìyábọ̀ Òjó mọ̀ọ́mọ̀ lọ mú sínú tíátà. Ṣé gbọ́? Ó ní torí inú tíátà tí Ìyábọ̀ Òjó gbóhùn sí, ó wá fóun ní boldness. Olórí burúkú Ìyábọ̀ yìí. Ìyábọ̀ mọ nǹkan tó ń ṣe. Ìyábọ̀ Òjó. Priscilla ó máa rí ìdààmú nílé ọkọ. Priscilla kò ní nísinmi nílé ọkọ. The fact pé ẹ ń bọ́ síta wá present fake life sórí social media. Ìyábọ̀ Òjó gbogbo ìwà burúkú tó support lọ́dọ̀ ọmọ yìí. Wọ́n ní èèyàn pa èèyàn. Okay, a ti gbọ́ pé òun kọ́ ló pa Ìyábọ̀ Òjó. Ǹjẹ́ ó bá wa fijọ́ kan béèrè lọ́wọ́ ọmọ yìí because Àṣànà jẹ́ kó yé wa pé hospital
hospital ni Mohbad kú sí ṣùgbọ́n Ìyábọ̀ ò bọ́ta ó nínú ilé ni Mohbad kú sí nǹkan tó mú ẹ tó fi sọ fún wa pé nínú ilé ni Mohbad kú sí there is a lot of things tọmọ ẹ máa ti sọ fún ẹ tó bá ti mọ̀ VDM dẹ̀ sọ and I quote VDM sọ pé Ìyábọ̀ Òjó ló manipulate justice Ìyábọ̀ Òjó ló dá justice irú Ìyábọ̀ Òjó what do you know about this justice they ní ìwọ̀n sí ọmọ wo bí ọmọ yìí ṣe ń sọ̀rọ̀ ó nítorí gbogbo nǹkan tó ṣe fóun ó nítorí ẹ̀ ló jẹ́ kóun wọnú tíátà Ìyábọ̀ Òjó Wùnmí ò ń ṣe tíátà olórí burúkú ẹ ó fi àwọn ọmọ tó mọ rẹ ṣe ó fi wọn sílẹ̀ ó mọ̀ọ́mọ̀ lọ fi Wùnmí sí because you are a controversial lady ó fẹ́ yẹ kí fíìmù ẹ lọ olórí burúkú wọn sọ pé owó ni ó ta 108 owó tó ní fi ṣe nǹkan rẹ ẹ̀yin onírò olórí burúkú mélòó làwọn tó wà Nàìjíríà gan tó sọ pé èèyàn 108 million ti wọ̀ ẹ́ olórí burúkú àṣìírè fíìmù Amẹ́ríkà tó lọ jí kó sórí gbogbo àwọn tó surrounded mama attack nsìn Fúnkẹ́ Àjẹgbá Muhammadu Àjẹgbá Ìtàgíwá Àjẹgbá gbogbo àwọn olórí burúkú tó ń support ẹ tó ń béèrè lọ́wọ́ ẹ pé jẹ́ kí bàbá Mohbad lọ ṣe DNA tẹ ṣe ń kọ́ olórí burúkú tó ń tó dí kí á ṣí èrè àjẹ́ olórí àwọn àjẹ́ tó ń tó dí kí olórí burúkú àjẹ́ gbogbo ilẹ̀ máa sọ ọ̀pọ̀ tẹ ṣe nínú DNA ẹ máa gbọ́ lọ. And I have a mind of my own. So Baba, you will do interview. You will do like 100 before May 5th. I will still stand on my own. Except you are ready to do the needful. You will beg my child. Baba, you will beg me now. Not because of anything, but because you have done the worst to a child. You have done what a godfather is not supposed to do for a child because of money. You've made a whole lot of people sin just because of the lies that you have told on my child and on myself. And I'm not even trying to... Now, kí ló fọ́mọ ilé country? Mo sọ fún yín pé justice bẹ̀rẹ̀ tí Mohbad kú. Ìyábọ̀ was not in town. Ìyábọ̀ was out of the country. Priscilla àti Àṣànà ni ọ̀rẹ́ because Priscilla àti ọmọ Ìyábọ̀ ọkùnrin ọmọ ló ń fagbó nílé Naira Marley ṣe rántí tí Ìyábọ̀ sọ pé wọ́n ṣe forceful entries fún Priscilla tó sọ pé wọ́n force ọmọ òun náà ọkùnrin kò mú gbó ṣe rántí ibẹ̀ ni Àṣànà ti mọ Priscilla so Ìyábọ̀ ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣó ń gbọ́ ṣe rántí pé Ìyábọ̀ travel but Àṣànà lọ bá Priscilla ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ ó ní kó bóun bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ kó wá gba òun ipe because àṣírí ti fẹ́ tú òun ló mú Ìyábọ̀ ìgbà tí VDM béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ń ju gbogbo irọ́ yẹn síta gbogbo fídíò tẹ́ ẹ manipulate public ta ló ń jù síta ṣe rántí Ìyábọ̀ sọ pé Priscilla Òjó òun ló ń ju gbogbo cut and join video yẹn síta ṣe rántí because Ìyábọ̀ Òjó kò mọ Àṣànà Priscilla lọ rí Àṣànà ìtorí pé ó dẹ̀ lọ sílé àwọn Naira Marley lọ mú gbó pẹ̀lú ọmọ ọkùnrin wọ́n dẹ̀ ṣe forceful entry fún ẹ̀gbọ́n mi ṣe ń gbọ́ mi so Priscilla ló mú Àṣànà lọ bá Ìyábọ̀ Òjó Ìyábọ̀ wá sọ fún pé kó má worry so far tóun bá máa gba percentage òun á dúró tì àbí kò yé yín òun ló mú wọn kọ́kọ́ sọ pé Naira Marley ló pa Mohbad ṣe rántí lórí pé VDM sọ pé bàbá ńlá irọ́ ní sẹ́yìn Naira Marley ò sí nílé wọ́n gbé ìwòwò VDM jáde Ìyábọ̀ Òjó lórí burúkú yìí tó máa silence ọkọ ọmọ ẹ̀ gbogbo ibi tó bá náà máa silence ẹ̀ ni ìtorí pé VDM bọ́ta ó ń wá justice fún Mohbad Ìyábọ̀ Òjó àti Gistlover wọ́n kọ́kọ́ ju ìwòwò ẹ̀ síta wọ́n fi pa wọn máa fi pa lẹ́nu mọ́ wọn ò rí pa lẹ́nu mọ́ ṣe rántí gbogbo àtàkì tó fún èmi náà ìyá àbí kó lórí burúkú tọ́wọ́ báwọn máa pa mí lẹ́nu mọ́ but kàkà kọ́ pa mí lẹ́nu mọ́ mo tún strong sí abẹ́ ẹ̀gbọ́n mi wọ́n ju òwò síta wọ́n rí pé kò sọ̀rọ̀ wọ́n rí pé VDM ò dákẹ́ wọ́n tún ní kó lọ gbé VDM wọ́n lọ fọlọ́pàá arrest ẹ̀ tó díke àtolórí burúkú ọmọ tó sọ pé pásítọ̀ kan dóhun yẹn àti Ìyábọ̀ Òjó wọ́n tún lọ fọlọ́pàá gbé wọ́n tún rí pé bọ̀bọ̀ yìí ò dákẹ́ abẹ́ ẹ̀gbọ́n mi so olórí burúkú ọmọ yẹn sì wá sọ pé òun ti ní confidence láti act movie ṣé actress ní ẹni ṣebí tó rówó tó fún Ìyábọ̀ rówó dá padà ó dẹ̀ gbé ẹ sínú film láti fún ẹ ní confidence ẹ ó ń ṣe actress Ìyábọ̀ ní àwọn ọmọ tó ti ń tẹ̀lé tó ti ń worship ẹ látijọ́ ìtọ́mere ṣe kò fi wọ́n sínú eré lọ́wọ́ acting attitude ẹ nínú eré yẹn you couldn't even look at the camera you have no confidence olórí burúkú guilt will always go after you Àṣànà
ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan fún yín lọ́sàn ẹ jẹ́ ká máa gbẹ lọ ẹ gbọ́ tán. What am I saying in all of this? Because I'm an adult. But you said that little child, I will fight for him to the last. And nothing, I repeat, nothing you want to say or do that will move my stand, except you are ready to do what I want. One thing I am glad that happened yesterday is that it has been clear to you now that me, Omomumi, has the final say on the am. Ṣé gbọ́ nílùú tó lọ́ba tó níjòyè ṣé gbọ́ bẹ́ẹ̀ ṣá ó nínú òun dùn pé bàbá Mohbad ti mọ̀ lánàá ní kóòtù pé òun lòun ní final say lórí Papa Lolo ṣé rí nǹkan tó ṣe fún bàbá yìí gbogbo yín tẹ̀ ń wò mí láàárọ̀ yìí ẹ̀yin abiyamọ mo bẹ̀ yín ni ẹ gbàgbé nǹkan tí bàbá Mohbad ti ṣe fún yín mi ní kẹ́ dáwó ẹ má dáwó kankan ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mi ní kẹ́ dáwó ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ bá mi tag VDM ẹ bá mi tag VDM ẹ bá mi lọ bombard VDM ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ni ẹ bá mi tag Immunizer mo ti sọ fún Immunizer náà lánàá kóun náà lọ inbox VDM gbogbo òṣì tí Immunizer ń bọ́ síta tó sọ pé ó ń pe Mario tí ń dóhùn mí òbò ni Wùnmí fi ń support gbogbo ọkùnrin tó ń support ẹ̀ Immunizer gbàgbé fi Mario sílẹ̀ òun àti Wùnmí tí ń dóra wọn please Immunizer instead of you calling Mario go into VDM's inbox Immunizer gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án mo bẹ̀ yín ní ẹjọ́ ọmọ ò ní kú mọ́ yín lórí mi mọ Mohbad rí the fact pé kò sí nǹkan tán tí ìfojú mi nínú justice for Mohbad even bàbá Mohbad gangan even mú ìwà ṣùgbọ́n for me to come back fídíò ohun mi gangan ló jẹ́ kí n padà wá lọ́sàn-án òun ló jẹ́ kí n wá ṣe show yìí mo ti sọ pé mo ti wẹ ọwọ́ mi nínú justice ṣùgbọ́n mo wá ń gbọ́ bí ọmọ yìí ṣe ń sọ̀rọ̀ bí ọmọ yìí ṣe ń ṣe ẹgbẹ́ nǹkan tó sọ ó nínú òun dùn pé òun lòun ní final say lórí DNA nílùú tó lọ́ba tó níjòyè gbogbo civilized world tí mo mọ̀ láyé mi ṣe ń gbọ́ mi gbogbo civilized world tó bá léyàn kú lè ní DNA pẹ̀lú nǹkan tó máa ṣe because kí ni interior motive tó wà lẹ́yìn ikú ẹni yẹn ṣọmọ àlè lọ gbé wá fún ẹni tó bá lọ́mọ ṣe ń gbọ́ mi DNA is number 1 on the list ìdá bọ̀bọ̀ yẹn ló lọ́mọ o ìdá carbon copy ni o ní civilized world nílùú tó ní ọba tó ní ìjòyè DNA pẹ̀lú investigation ibi tẹ́tí máa mọ̀ ẹ́ báwọn pípọ̀ ìmọ̀ nǹkan tó ń ṣe pé àṣànà ló pa Mohbad crime scene for good gbogbo throughout official investigation wọ́n seal up crime scene wọ́n arrest àwọn tó wà visible nígbà tí Mohbad kú ẹ lọ arrest àwọn bàbá Mohbad make it make sense they need wọ́n pe àṣànà fún investigation bàbá Mohbad ló ń dà láàmú lójoojúmọ́ ẹ gbà mí gbogbo abiyamọ gbogbo ẹ̀yin tẹ́ ní ẹsẹ̀ ní Nàìjíríà ẹ ṣàánú mi èmi nìkan dẹ̀ kọ́ lẹ́ máa ṣàánú ẹ má wo tiwa bàbá yìí ẹ má wo tiwa mú ìwá ẹ má wo anything I want you to drop all your differences kò ní ìdíkájọ ṣe pọ̀ gbogbo ọ̀nà tẹ́ bá lè fi ran bàbá yìí lọ́wọ́ kó fi ṣe DNA àṣànà ti sọ́ọ̀sì ó ní nǹkan tó dùn mọ́ òun nínú ni pé òun lòun ní final say lórí DNA nílùú tó lọ́ba tó ní ìjòyè Ìyábọ̀ Òjó bẹ̀rù Ọlọ́run Ìyábọ̀ Òjó mo máa bọ́ta máa gbé ẹṣẹ́ pè lójoojúmọ́ mo máa gbé ẹṣẹ́ pè lójoojúmọ́ Ìyábọ̀ Òjó secret DNA tó ṣe báwa mú síta or else Priscilla máa rí ìdààmú ó máa rí ìpọ́njú ṣó ń gbọ́ mi má sọ fún mi pé inú ẹ̀ ń dùn o ẹ má lọ máa gbé gbogbo pé ó ń sign deal ìyẹn kọ́ la fẹ́ jẹ ìgbẹ̀yìn lójú ẹ̀san máa ké gbogbo àṣebàjẹ́ ẹ̀san ń bọ̀ olórí burúkú Ìyábọ̀ Òjó olórí burúkú olòṣì aláyé bàjẹ́ ṣebí èyí tó ń talẹ̀ náà ẹ ti gbé lọ fún àṣànà ìyẹn náà dún àṣànà gbogbo yín mo bẹ̀ yín ni mi ní kẹ́ dáwó bàbá má kàn túlẹ̀ má dáwó sí o ṣùgbọ́n ìjọ VDM kò nídìí owó wa VDM máa ṣe díẹ̀ nìyẹn á bá wa gbé ẹjọ́ lọ fún new inspector general tó wà l'Abuja Uncle Túndé Dìísù dádì mi mo bẹ̀ yín ni sà ẹjọ́ ìgbà wa kẹrọ wa kalẹ̀ ẹjọ́ sà bẹ̀ yín ni Uncle Túndé Dìísù ẹ ṣàánú wa DNA ní kẹ́kọ̀ọ́ fún bàbá yìí even tí ọmọ Yorùbá ń ṣọmọ Mohbad kọ́ máa kó gbogbo ẹ̀ lọ bàbá ò ní ìdí ẹ̀ DNA ní bàbá yìí ń bèrè because ìgbà tí Mohbad kú kò sí rọ́tàṣà lọ wá pa láti cover DNA Ìyábọ̀ Òjó ti ṣe secret DNA kí ló dé tó ń deprive bàbá Mohbad kó má ṣe DNA ẹ wo bí àṣànà ṣe ń sọ̀rọ̀ àṣànà ní the only DNA tó máa gbé ọmọlẹ̀ fún ní DNA court bàbá yìí dẹ̀ sọ̀rọ̀ pé court sọ pé òun nìkan lòun máa ṣe DNA ṣe gbé gbogbo plan wọn ó ti ń jọra wọn ọmọ tó máa ṣọkọ ọmọ ẹ lójú
ọmọ tó máa ṣọkú mọ́ ẹ lójú ọmọ tó máa fọwọ́ ẹ̀ gbé sin abẹ́gbọ́ ó ní tọmọ yẹn bá súnmọ́ bàbá Mohbad ó ní bàbá Mohbad máa pa ọmọ yẹn kí lè tọ́lọ́run ní sùúrù báyìí náà kí lè tó jẹ́ pé nǹkan máa ti ń bàjẹ́ kọ́lọ́run tó ṣèdájọ́ náà ẹjọ́ mo nídìí pásítọ̀ kó wá àbí àfáà kó wá ṣàlàyé nǹkan tó ṣe máa ń rí bẹ́ẹ̀ fún mi kí lè tí nǹkan máa ti ń bàjẹ́ kọ́lọ́run tó ṣèdájọ́ ṣó jẹ́ kọ́mọ ẹ máa ní ẹnu ọ̀rọ̀ ẹ sọ fún mi ṣó jẹ́ kọ́mọ ẹ máa ní ẹnu ọ̀rọ̀ ẹ gbọ́ ni nílùú tó lọ́ba tó níjòyè ó ní bàbá Mohbad ó lòun ní final say ìwọ tó wà ń bẹ̀ tó ní Mohbad ń bleed profusely Mohbad dénúlé wọ́n ráṣọ ẹ̀jẹ̀ Mohbad ẹ pé bàbá Mohbad ẹ̀yin kọ́ lẹ pé bàbá o bàbá ní blessing ló kọ́kọ́ pé àwọn tó sọ fáwọn pé dádì mi Mohbad ti kú ẹ̀ka sára aṣáná ó mọ gbogbo eré tó sá ni bẹ́ẹ̀ ṣe ń gbé ìyá Mohbad mọ́ra tí Ìyábọ̀ náà bọ́ta tó ní ìyá Mohbad ní best mother ẹ ti gbàgbé ní Ìyábọ̀ kí lẹ̀ ń bò gọ́ngọ́ tí Àṣànà ń sọ sí pé kóòtù nìkan ló ní final say lórí DNA gbogbo ẹ̀yin abiyamọ ayé ẹgbà mi gbogbo nǹkan tẹ́ bá lè ṣe ẹjọ́ ẹ ṣe fún wa ẹ ṣàánú wa I will send it to VDM wọ́n ní kí n send kíní sí VDM ẹgbà mi Naira Marley gbà wá ẹ nídìí ká VDM go nídìí kó wá ṣe chat gbogbo nǹkan tí VDM bá bọ̀ kókó fún mi kókò bá wa lọ kókò bá wa gbé olórí burúkú ọmọ yẹn lé ṣòwò rẹ aláyé bàjẹ́ ọ̀rọ̀ blood ló ń ṣe ṣòwò rẹ náà pẹ̀lẹ́ tó support ọmọ olórí burúkú yìí ẹgbà mi gbogbo abiyamọ bàbá tó bí ọmọ tó jìṣẹ́ tó jìyà lórí ọmọ olórí burúkú Àṣànà tó bú bàbá yìí ṣé tí bàbá bá bí tí ò bá bí Mohbad ṣé wàá bí olórí burúkú ọmọ tó gbé dání wàá bí ọmọ àlè ọmọ wọlé bàbá kú ọmọ wọlé bàbá ṣọ́kú ṣé wàá bí irú ọmọ yìí ìwọ ọkùnrin tó ń wò mí láàárọ̀ ìwọ obìnrin tó bá ti ń fi ọkọ àbíyàwó tí ò ti nífẹ̀ẹ́ fámílì ẹ̀ tètè cut ẹ̀ off mi fẹ́ mọ irúfẹ́ tó lè ní sí obìnrin àbọ́kùnrin òun ló ń ṣẹlẹ̀ ẹ gbà mí kí Àṣànà máa fọwọ́ lu àyà kó máa sọ fún bàbá Mohbad pé inú òun dùn pé òun nìkan lòun ní final say lórí ọ̀rọ̀ DNA. You won't do this with me. This one, and you know what? You see all these ugly bloggers that you're going to. They cannot do it. Move, go very well. I want you to go start doing the LTV. Now, what is it called? All this PR that you were doing before. I want you to start now. Like I will prove it to you over and over and over again that all of these things you're doing will not affect me. You know what? What the court has you to do with me? Beg me. If you're not going back to that, we will be in this battle for 20 years. I'm still here. The one thing that I love and I am glad. Sheba, only what did the court tell you to do for me? The court said you should beg me. Hey, what did the court tell you to do for me? The court tell you to beg me. This can only happen in Nigeria. This can only happen in Nigeria. It is an audacity for me. The court said, until you beg me. This is a lady tó jẹ́ pé gbà tí Mohbad kú ìwọ nìkan ló wà ńbẹ̀. Ìwọ ló wà ńbẹ̀ gbà tí Mohbad kú. Ìwọ ló bẹ̀rẹ̀ sí send gbogbo narrative síta. Ìwọ àti Ìyábọ̀ Òjó lẹ ń parọ́. Ìyábọ̀
Ìyábọ̀ tí ò bá bọ́ síta wá sọ nǹkan tí ó ṣẹlẹ̀ nínú secret WhatsApp group Ìyábọ̀ Priscilla ò ní nísinmi nílé ọkọ kò sí bí Priscilla ṣe lè pẹ́ tó ó máa rí ìdààmú ó máa rí ìnira bó ṣe pa Mohbad wọ́n wá pa Juma Jux bẹ́ẹ̀ wọ́n á gbé òkú Juma Jux wọ́n á gbé wá fún Priscilla ẹgbọ́n nǹkan tó sọ ó ní bàbá Mohbad until tó bá ṣe nǹkan tí kóòtù sọ kó bọ́ta kó lọ máa bẹ òun bàbá kàkà kílẹ̀ fún bàbá Mohbad ilẹ̀ àṣà bàbá tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ló máa gbẹ̀yìn sí tí VDM ò support wa bàbá ẹ lọ sí ọmọ yìí bàbá kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà tó bá jẹ́ lórí ọmọ àlè tí Àṣànà bí ni bàbá máa fi bẹ́ẹ̀ Àṣànà tí wà tí court àti Ìyábọ̀ Òjó tẹ́jẹ̀ mọ́ pé ọmọ tó gbé dání kò ń ṣe ọmọ Mohbad because nínú WhatsApp group wọ́n sọ PA Davido sọ ó ní anybody tó bá dragi bàbá Liam ó ní kọ́ máa arrest wọn kọ́ ní kọ́ mú proof wá ó dẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́ àbí kò ṣẹlẹ̀ gbogbo àwọn tó ṣe justice pátá ní Nàìjíríà ló bẹ̀rẹ̀ sí ní mú èmi tí mo wà ń bíbá igan mo sọ fún yín pọ́rọ̀ wáyé wà ní court àbí mo sọ fún yín ó ṣẹlẹ̀ ẹ jẹ́ ká máa gbé lọ ẹ gbọ́ nǹkan tó sọ ní ìwọ tó pa ọmọ ìwọ tó jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ fún gbogbo ayé pé inú ilé ni Naira Marley kú sí sorry Naira Marley ò ní kú ikú kankan bí kò ṣe yíyẹ ìwọ tó jẹ́ pé Ìyábọ̀ Òjó sọ fún wa pé inú ilé ni Mohbad kú sí ṣùgbọ́n Àṣànà lọ sí gbogbo TV station ó ní Mohbad died in the hospital Àṣànà kí ló ń bò Àṣànà wá sọ fún wa nǹkan tó ń bò Àṣànà wá sọ fún wa nǹkan tó ń bò tó fi ń parọ́ oríṣiríṣi ó sọ pé wọ́n gbé Mohbad wọ́n ń gbé bọ̀ láti hospital wọ́n gbé sórí ọ̀kadà ẹni tó ti kú nínú mọ́tò Mohbad is dead dé ní ìhàrí gbogbo àwọn boys yẹn ìgbà tó máa ṣe Priscilla bẹ̀rẹ̀ sí ní ju fídíò ìgbéyàwó fídíò traditional wedding tó yẹ pé bàbá oníbàbá débẹ̀ ẹgbẹ́ fìlà sí lórí I'm always telling you ikú tó pa Mohbad it was orchestrated it was planned it was pre-planned Àṣànà tó bá dúró pé bàbá Mohbad máa bẹ̀ẹ́ ìwọ tó ń wò mí lénìí má fẹ́ ọ̀dájú tó bá ti ń báyàn ṣe bó jẹ́ girlfriend bó jẹ́ ọkùnrin bó jẹ́ obìnrin tí ò bá ti ní human feeling tí ò bá ti ní ìbẹ̀rù Ọlọ́run kò bá àjọ rẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ cut them off ọ̀rẹ́ bí Àṣàbí Ìbàdàn sorry Àṣàbí Ọlọ́ṣẹ ṣé gbogbo yín ti rí gbogbo àṣírí tó tún nípa Àṣàbí Ọlọ́ṣẹ lánàá gbogbo story t'Àṣàbí Ọlọ́ṣẹ ń gbé jáde Àṣàbí Ọlọ́ṣẹ bọ́ta ó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rẹ́ ẹ̀ ṣépè ẹni tó ti kú ó bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ burúkú nípa ọ̀rẹ́ ẹ̀ irú àwọn èèyàn bí Àṣàbí Ìbàdàn ní Àṣànà ó tiẹ̀ wọ ọlájọ́ kan tí bàbá yìí fi dá sí ẹ ó wọ ọlájọ́ kan tí Mohbad fi yọ ẹ́ kúrò ní slum tó yọ ẹ́ kúrò níbi tí ò ń gbé ibi tó ti ń ta ṣàwámà níwájú Rita lórí òtẹ́ẹ̀lì ní Kòròdú ó wọ ọjọ́ kan yẹn ó wọ ọjọ́ kan tí Mohbad fi wojú ẹ̀ tó ní I love you kó tí ẹ fi wò ó ṣe fún bàbá yìí kò sí nǹkan tí bàbá yìí lè ṣe bàbá yìí lọmọ kú fún it is human for him to behave the way he is behaving ó tí ẹ wo gbogbo yẹn ìwọ ń bọ́ síta òun náà fi tí bàbá Mohbad bá bẹ́ẹ̀ tí bàbá Mohbad bá ṣe nǹkan tí kóòtù sọ ipe kóòtù ló máa kọ́kọ́ ṣe DNA fún ẹ Ìyábọ̀ Òjó ò ní gbélé ayé ṣe òun rere Ìyábọ̀ Òjó gbogbo nǹkan tó fojú bàbá Mohbad rí wọ́n á fojú olórí burúkú ẹ̀ ó easy ló jẹ́ kọ́mọ ẹ fẹ́ Naija wo lórí burúkú tó lọ fẹ́ wo bí tó gbẹ̀yìn ayé ẹ̀sìn olórin pàjáwìrì olóṣì ọmọ àlejò Juma Jux aláyé bàjẹ́
tó máa ṣánkú mọ́ Priscilla lójú bí Mohbad ṣe ṣánkú má Ṣànà lójú Juma Jux máa ṣánkú mọ́ Priscilla lójú Priscilla máa fọwọ́ ẹ̀ gbé Juma Jux wá fún ẹ Ìyábọ̀ Òjó àyàfi tọ́lọ́run ò bá sí because you messed this justice from Ìbàdàn gbogbo nǹkan tí mo fi kórìíra ẹ nìyẹn o bọ́ síta bẹ́ẹ̀ tó wá gbèjà olórí burúkú pọ̀ lóòna apárí olórí burúkú àgbàyà àṣírí ibi tó ti náwó ojú ló máa ń ná ń bẹ̀ olórí burúkú bọ́ta ó ní Mohbad sọ fóun gbogbo oríṣiríṣi nǹkan tí Naira Marley ṣe fún ṣùgbọ́n the same pọ̀ lóyún ló tún wá bọ́ta tó ní Naira Marley kan ló pa Mohbad o gbogbo wa dẹ̀ dákẹ́ adẹ̀ ń wò Ìyábọ̀ Òjó Festus irú ọmọ bí Àṣànà ló bá fẹ́ o ẹ bá máa ṣàmì Ìyábọ̀ Òjó Àṣànà dá sí ẹ ó ṣe jẹ́ kó Festus Ìyábọ̀ Òjó ṣe bó sọ pé Àṣànà dá sí ẹ jẹ́ kó Festus ṣùgbọ́n tó bá wá fẹ́ Festus Ìyábọ̀ Òjó sórí ọmọ bí Àṣànà òun ni Festus máa fẹ́ o sórí àwọn tí Festus máa fẹ́ ó máa gbé ọmọ àlè wá fún Festus tó bá wá gbé ọmọ àlè wá fún á tún wá pa Festus mọ́ ẹ lójú máa wá wo owó ìjà tó fẹ́ jà mo sọ ó gba gbogbo ẹnu mi wọ́n ní ká tó dá ọmọ ẹyẹ lóró ẹ jẹ́ ká fi wóra wa